ẹnìmọ̀ Ísírẹ́lì àyàn ológo fún agbára ìwọ Ọlọ́run, ẹ̀kọ́ fún ààbò tó péye àtàánú látàrí gbà níwájú ìwọ Ọlọ́run. Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa, wọ kábíyèsí la gbẹ́kẹ̀lé, wọ́n la tọ̀ wá fún àánú ńlá. ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa, wọ́n la gbójú wa sókè sí, wọ́n la wò fún àánú. ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa, ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín fún oore gbogbo lọ́jọ́ gbogbo ní ìgbà gbogbo nínú ayé wa. A gbọ́ fún oore ìyanu rẹ lórí ayé wa lónìí. A gbọ́ fún oore rẹ nínú ayé wa lónìí. Jésù mà ṣeun, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín. Bàbá ìwọ la gbéga ní àṣálẹ́ yìí fún iṣẹ́ rẹ nínú ayé wa, fún iṣẹ́ rẹ nínú ayé ọmọ, fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà. Jésù Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo Olúwa dáríjì, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo Olúwa dáríjì. Ọlọ́run Ísírẹ́lì iṣẹ́ kàn ọ́, Olúwa náà agbára rẹ jáde nínú àdúrà yìí. Olúwa bú jáde nínú àdúrà eléyìí lórúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí, ayé wọn jó bá ìyanu pàdé, ayé wọn jó rí ògo ìwọ Ọlọ́run. Járe ọ bàbá níbi àyè ńlá, ó yá ṣílẹ̀kùn ńlá. Níbi àyè ńlá, ó yá ṣílẹ̀kùn àṣeyọrí. Níbi àyè ńlá, ó yá ṣílẹ̀kùn ìbùkún. Ohun ògo ńlá kó ṣẹlẹ̀, ohun ọ̀tun kó bú jáde, ìyanu ńlá kó ṣẹlẹ̀, ohun ògo kó farahàn. Wọ́n la gbẹ́kẹ̀lé, Olúwa ṣe bẹ́ẹ̀. Wọ́n la tọ̀ wá, járe ọ. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn kó ní ìyanjú, ọ̀rọ̀ iṣẹ́ wọn jó ní ìyanjú, ọ̀rọ̀ ayé ọmọ jó ní ìyanjú. Lónìí Olúwa ṣe ìyanu ńlá, Olúwa bú jáde, Olúwa náwó agbára, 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 Olúwa náwó agbára. Agbára ńlá Olúwa nà jáde, agbára ìṣẹ́gun Olúwa nà jáde, ìtúsílẹ̀ Olúwa nà jáde. Olúwa ṣe ìyanu ńlá. Jẹ́ ká ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Jẹ́ ká ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Jẹ́ kí ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ṣe ìyanu, ṣe ìyanu, ṣe ìyanu bàbá. A ó sì máa gbé ọ̀gá láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run yìí ga o. Ọba tí ò fi ọlẹ̀ fún ìfẹ́ ọ̀tá lọ́wọ́, ọba tí ò jẹ́ ká yé rí ọmú. Ká gbé Ọlọ́run yìí ga sẹ́ fún oore ńlá tó ṣe inú ayé wa gbogbo, fún inú ayé ọmọ, nínú ayé ọkọ. Ká yin Ọlọ́run yìí, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ká gbé Ọlọ́run yìí ga sẹ́. Ìwọ Jésù tó pọ̀ nípa àti agbára yìn ọ́. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí lógo. Ẹ kí ọkàn rẹ kó yìn. Bẹ́ẹ̀ ká dúpẹ́ oore ńlá Ọlọ́run alààyè lórí ayé wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ àtògo rẹ̀ sẹ́. Pé Jésù ṣe o. Ọlá bá ní ṣe òde ọ̀run mo yìn ọ́. Nínú ayé ọmọ mi gbogbo mo gbé ọ̀gá. Lórí ilé mi mo fi gbogbo fún ọ. Ta ló tún ló gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Ta ló ní gbogbo ògo bí kò ń ṣe ìwọ Jésù? Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó mú ọ rìnrìn àjò
ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, ọba tí ò jẹ́ ká gbé ọ jẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Kó gbé ohùn rẹ sókè níwájú Olúwa ní àṣálẹ́ yìí. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe ní gbogbo ọ̀nà mi gbogbo, lórí ayé mi, lórí ayé ọmọ mi. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń báṣẹ́ lọ lórí ayé wa. Ká dúpẹ́ ibi tó báṣẹ́ dé. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó báṣẹ́ dé lórí ayé rẹ. Kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó báṣẹ́ dé lórí ayé ọmọ rẹ. Kò dúpẹ́ lọ́wọ́ ibi tó báṣẹ́ lórí iṣẹ́ rẹ. Olúwa o ṣeun, ìwọ tó tó bẹ́ẹ̀, tó jù bẹ́ẹ̀ lọ. Alágbàwí ẹ̀dá bàbá mi àgbà ńlá. Òròmọníyẹ fàyà tí Olódùmarè. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó gbé Ọlọ́run yìí ga. Ẹ kó yin Ọlọ́run yìí lógo. Jésù ṣe o. Ẹ̀mọ́ Ísírẹ́lì ò ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ò ṣe o. Mo yìn ọ́ fún oore rẹ nínú ayé mi. Mo yìn ọ́ fún oore rẹ nínú ilé mi. Mo yìn ọ́ fún oore nínú ayé àwọn ọmọ mi. Mo yìn ọ́ fún oore ní gbogbo ọ̀nà lórí ayé mi gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Ẹ̀mọ́ Ísírẹ́lì ò ṣe. Ó tó pọ̀ nípa tàgbára ò ṣe. Ó tó gbogbo agbára lọ́wọ́ ò ṣe. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá mi àgbà ò ṣe. Kábíyèsí ò ṣe. Ẹ kó gbé ọ̀gá síbẹ̀, kó gbé ọ̀gá. Mo yìn ọ́ lógo. Mo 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 yìn ọ́ fún oore rẹ gbogbo. Mo yìn ọ́ fún àánú rẹ gbogbo. Gbọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Gbèsè ọpẹ́ mi pọ̀. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ bàbá. Mi ò lè san tán o. Àkàkà tán lórí rẹ. Ìpamọ́ ni, ìpèsè ni, ààbò ni. Oore ọ̀fẹ́ tó dájú ni. Ìgbàlà ọkàn mi ni. Dúpẹ́ oore ńlá, oore tó ṣínú ayé mi pọ̀ lọ́jọ́jọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ò ṣe o. Kábíyèsí ò ṣe o. Kábíyèsí ò ṣe o. Kábíyèsí ò ṣe o. Bàbá mi sẹ́, mo ní kábíyèsí ò ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Óyá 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 o. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Olúwa mo dúpẹ́. Olúwa ẹ ṣé. Ọwọ́ rẹ dàsẹ́. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ọmọ Ọlọ́run dúpẹ́ sẹ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. O ṣé o. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yá fọpẹ́ fún ẹ tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ó yá ó yá ó yá, ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Ó yá ó yá ó yá o, ojú rẹ̀ dàsẹ́. Ó
yasẹ́. Abániṣe òde ọ̀run lá bàbá rẹ̀. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Nígbà tí agbára ó lọ bá lórí ohun gbogbo ẹni tó bá jẹ́ ọba lórí ohun gbogbo òun náà ni ó sọ̀rọ̀ àṣẹ jáde
ìtí ayé rẹ yóò fi lójútùú tí ó fi gbójútùú wípé pé tó pé ọba ní sọgbúrú wípé pé ó jọba lórí ayé mi wípé kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwa wípé kó jẹ́ ọba lórí ayé àwọn ọmọ mi gbogbo wípé kó dúpẹ́ pé Olúwa wípé kó jẹ́ ọba lórí ayé mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàìṣẹ́ Ọlọ́run mo yìn ọ́ torí pé ó jẹ́ ọba lórí ayé mi Jésù o ṣé o lórí ayé àwọn ọmọ mi ó jọba lórí iṣẹ́ mi ó jọba dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́ kábíyèsí o ṣé o kábíyèsí o ṣé o kábíyèsí o ṣé o nínú ilé mi gbogbo gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ sọ fún Jésù ẹ̀jẹ̀ rẹ jọ̀ọ́ wẹ̀ mí let your blood wash me Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí ẹ̀jẹ̀ Jésù òun ló fi ṣe ìràpadà wá ó ní tí n bá lè rí ẹ̀jẹ̀ náà tí n bá lè rí ẹ̀jẹ̀ náà if I can see the blood tí n bá lè rí ẹ̀jẹ̀ náà Olúwa tọ́lọ́run bá ti rí ẹ̀jẹ̀ lára ẹ̀ àánú àṣògo ni Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí ẹ̀jẹ̀ rẹ jọ̀ọ́ fọhùn fún ayé mi let your blood speak for me ó ní ẹ̀jẹ̀ Jésù máa ń fọ oore jáde ẹ̀jẹ̀ Jésù fọhùn jáde lórí ayé mi bàbá máì mọ̀kálí àṣàìdá orúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù kó fọhùn nú ayé ọmọ rẹ lónìí Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó fọhùn fún ayé mi let your blood speak for me o God Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó fọhùn nínú ilé mi nínú ìran mi gbogbo ẹ pé orúkọ Jésù sẹ́ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ó yá fọhùn ẹ̀jẹ̀ Jésù ó yá ń bolo wá sẹ́ Ọlọ́run lánàá kó gbàdúrà ẹ̀jẹ̀ Jésù ó yá fọhùn lórí ayé àwọn ọmọ mi ẹ̀jẹ̀ Jésù ó yá àwọn Ọlọ́run pé orúkọ Jésù dáadáa ó dàn kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó fọhùn fún ọ ó dàn kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn lórí ayé rẹ ní ọmọ Ọlọ́run pé Jésù sẹ́ Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó fọhùn fún mi ó yá gbàdúrà pé orúkọ Jésù dáadáa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn lórí ayé mi orúkọ Jésù Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí ní orúkọ Jésù Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí ask the blood of Jesus Christ to come upon you right now Olúwa dẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Jésù ooo. Iná mi mímọ́ gbé mi ró omi ara rẹ wẹ̀ mí o ogun àìsàn ti di tẹ́ mọ́lẹ̀ bóyin bá lógo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ẹ̀jẹ̀ Jésù o ẹ̀jẹ̀ Jésù ni mo pè iná mi mọ́ gbé mi ró ara rẹ wẹ̀ mí o ogun àìsàn ti di tẹ́ mọ́lẹ̀ oyin bàbá lógo ó yá ẹ̀jẹ̀ Jésù o ẹ̀jẹ̀ Jésù ni mo pè lórí ọmọ mi iná mi máa gbé mi ró omi ara rẹ wẹ̀ mí o ó yá o ogun àmúbá ti di jẹ́ mọ́lẹ̀ oyin bàbá lógo ó yá bèrè fúnṣẹ́ ẹ̀jẹ̀ Jésù o ẹ̀jẹ̀ Jésù ni mo pè the blood of Jesus iná mi ni máa gbé mi ró omi ara rẹ wẹ̀ mí o ó yá o ogun àìsàn ti di tẹ́ mọ́lẹ̀ oyin bàbá lógo ó yá Jésù o ẹ̀jẹ̀ Jésù ni mo pè ó yá iná mi ni máa gbé mi ró omi ara rẹ wẹ̀ mí o ogun àìsàn ti di tẹ́ mọ́lẹ̀ oyin bàbá lógo ó yá pé fún ẹ̀jẹ̀ náà
óyá o. Ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Iná mi máa gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìsàn ti di tẹ́ mọ́lẹ̀ bóyí bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù o. Óyá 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 o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. The blood of Jesus. Iná mi máa gbé mi ró. Tọmọtọmọ. Omi ara rẹ̀ wẹ̀ wá o. Ogun àìsàn ti di tẹ́ mọ́lẹ̀ bóyí bàbá lógo. Sọ pé ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ sẹ́. Sọ pé ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi lónìí. Orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to wash you. Bẹ́ẹ̀ orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ náà, the blood of Jesus Christ. Pè fún ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú wẹ ayé mi tọmọtọmọ. Ask the blood of Jesus Christ to cleanse you. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Oya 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 oya. Porúkọ Jésù mokori abakasa tó ń blẹ̀kẹ̀tẹ̀. Porúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù bá ń wẹ àbàwọ́n kúrò. Bá ń wẹ ohun tí ayé lẹ̀ mọ́ mi lára kúrò. Porúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ohun tí ayé lẹ̀ mọ́ lára. Ohun tí ayé yí mọ́ ìpín rẹ. Ohun tí ayé yí mọ́ ìpín ọmọ rẹ. Ó ní dáradára Ọlọ́run dá ìgbà tí Ọlọ́run dá ohun gbogbo. Ọlọ́run dá ohun gbogbo ó dára ló dá. Ẹ̀jẹ̀ Jésù wẹ ohun tí ayé mú sínú ayé mi kúrò. Ẹ̀jẹ̀ Jésù ṣàn bí odò lónìí. Ó yá wo ogun àmúbọ́ kúrò. Ogun gbèsè. Ó yá lórúkọ Jésù ogun ìtìjú. As the blood of Jesus Christ to cleanse you. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí lọ́wọ́lọ́wọ́ báyìí. As the blood of Jesus Christ to wash your life. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí ayé mi fẹ́ ká ayé mi kó látúnṣe ohun rere. As the blood of Jesus Christ to cleanse you. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Orúkọ Jésù, lift your voice to God. That the blood of Jesus Christ. Ó yá wẹ ayé mi o. Ní orúkọ Jésù. Olúwa bẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi. That the blood of Jesus Christ to wash you. Gbogbo àbàwọ́n tó ń bẹ lórí iṣẹ́ mi. Every hand of evil. Every filthiness. Gbogbo àbàwọ́n. Every stigma. Liparo sondo brangadabo. Orúkọ Jésù. That the blood of Jesus wash it away, O God. Orúkọ Jésù dáadáa. Metoria bakando bragada. Ó yá gbàdúrà. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù. Likanda yabo sata. Ó yá. Orúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ní orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ ilé mi. That the blood of Jesus Christ to wash your house right now. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù. Olúwa fi wẹ̀ ayé mi. Olúwa fi wẹ̀ ilé mi. Olúwa fi wẹ̀ ayé ọmọ mi. Olúwa fi wẹ̀ ìdáwọ́lé mi gbogbo. Somebody pray and ask the blood of Jesus Christ to cleanse you, to purify your mind, to purify your life. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé ọmọ mi. Ask the blood of Jesus Christ to wash you. Bá mú gbogbo ègún àtèpè kúrò. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọwọ́ ìkàyàn kúrò lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù bá mi wẹ̀ ẹ́. Gbogbo àmì tí ń lé olóore sá. Gbogbo àmì tí ń lé olóore sá. Gbogbo àmì tí ń lé olóore sá. Gbogbo àmì tí ń lé olóore sánú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ lónìí. Gbogbo àmì tí ń lé olóore sá.
ẹ̀jẹ̀ Jésù wẹ̀ gbogbo àmì tí ò jẹ́ káwọn èèyàn fi ṣe mí lóore, every mark upon your life that did not allow your life to receive favour, èyí tí ò jẹ́ kí ayé rẹ kóró lóore, èyí tí ò jẹ́ kó rí ìyanu, ẹ pọ orúkọ Jésù mi tẹ́ wà sẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ gbogbo àmì tí ń lé olóore sákòónú ayé mi, gbogbo àmì tí ò jẹ́ kí n rólù lọ́wọ́. Ẹ gbọ́kọ̀ rí pé wọ́n ló ń ṣe fún àwọn èèyàn ò rí ṣe fún ọ. Ẹ rí pé wọ́n ló ń ṣe fún àwọn èèyàn ò rí ṣe fún ọ. Gbogbo àmì tí ò jẹ́ káwọn èèyàn ṣe mí lóore láyé, ai makaria saida boka paria lè tẹ́lẹ̀ abo, gbogbo àmì tí ò jẹ́ káwọn olóore dìde sí ọ̀rọ̀ ayé mi náà, ẹ pọ orúkọ Jésù. Olúwa mú gbogbo àmì kúrò, matalia boka pa lito prendo shikelebo. Ó yá gbàdúrà, gbogbo àmì tí ò jẹ́ kí olóore wọlé, every mark, ẹ̀jẹ̀ Jésù ó yá pààrọ̀ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtà mẹ́sọ̀dẹ̀ ẹ̀kọ́pálíà ṣàǹdó brakotokalia mẹ́sọ̀ndó brakate liprendo tao. In Jesus' name we pray. When you ask for the blood, you are asking for the life that's in Christ. Bó bàtà bá ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù, ẹ̀ ń béèrè fún ìyè tí ń bẹnu Jésù ni. Because the Bible told us the life of a man is in the blood. The life of a man is in the blood. Tí ẹ̀jẹ̀ ò bá sí lára, olùwẹ̀ yàrá ló ń pè é. Yàmùtù ni. Yàmùtù ni ó ti lọ́nu. Tí ẹ̀jẹ̀ ò bá sí lára, ẹ̀jẹ̀ ò bá sí lára, ó ti gbé ọ̀hún ní gẹ́bẹ́ o. So the life of you is in your blood. You are standing today because there's a life in you. So when you plead the blood of Jesus Christ, you are pleading for the life that's in Christ. Ẹ̀mí ìyè tí ń gbẹ́nu Kristi ló ń béèrè fún. Tí ẹ̀jẹ̀ yẹn bá ti wọnú, ó bá dàpọ̀ mọ́ ayé, á wọ ẹkú dànù. Yóò wẹ àṣetì gbó. Ẹ po orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ ayé mi lónìí. Ẹ po orúkọ Jésù, that the blood of Jesus to cleanse you. Ẹ po orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wọnú ayé rẹ lọ. Let the blood of Jesus wash my life. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tọmọtọmọ, wẹ̀ mí tílétílé. Ohun tí ojú mi ò rí tí ń bẹnu ayé mi, whatever things that your eyes cannot see, that's in your life. Ohun tó ń bẹnu ayé mi tí ayé ò fojú mi gangan fojú rí. Ẹ po orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀. Somebody pray mokoli akafanda yaboka pure cider. Ẹ po orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Let the blood of Jesus wash me. Let the blood of Jesus Mantaya gadabakosata liprendo to plekete bua dua lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run, Olúwa dá sí ọ̀rọ̀ mi lónìí. That is stepping into my case. He said, when I cry to God, only thing bá ti gbàdúrà, the enemy will turn back from me. Pé ogun àṣetì ògbúdọ̀ tún lé ẹdẹ Ọlọ́run kó tún máa bá yẹ gbé. Ó gbúdọ̀ wọnú àdúrà pé Ọlọ́run nú àdúrà tí mo wọ̀ yìí, mo fẹ́ kí àṣetì kó parẹ́ ni. Kò gbúdọ̀ tún jáde mọ́. Ogun kan ò gbúdọ̀, ó bá ti tó sọ fún Ọlọ́run nínú àdúrà tí mo wá yìí o, ìwọ ẹ̀mí àgàn ni mo fẹ́ kó parẹ́ o. Àbí tó o bá gbà pé iwájú Olúwa, you don't believe that you are in the presence of God. Once you declare this is the presence of Jehovah God, kò sóhun tó yẹ kó tún lé ẹwọ́ bẹ̀, kó tún gbérí mọ́. Torí iwájú Olúwa Ọlọ́run alààyè ló wà. Gbogbo ogun láti tẹríba rẹ̀. Ẹ po orúkọ Jésù. Olúwa mo wá síwájú rẹ lónìí. Ìwọ àṣetì mo mú wá síwájú ẹ. Kò gbúdọ̀ bá mi jáde. Ó yá lórúkọ Jésù, ẹ̀yin ogun rẹ̀ arrest ẹ̀. Ó pàtàlì àbòkàpà, arrest failure in my life. Arrest disappointment in my life. Ó ní mo ọ̀rọ̀ àṣetì mo wá fi ọ̀rọ̀ ẹ lọ. Ní paros lórí ayé mi ni. Àmúbọ́ ni mo wá fi ọ̀rọ̀ rẹ̀ lọ. Lórí ayé mi, Ọlọ́run kò gbúdọ̀ lọ. Ẹ̀yin ogun rẹ̀ mú
Ask the Lord to arrest with everything that is troubling your life. Ohun tó ń bá ayé rẹ jàṣẹ́, ẹ porúkọ Jésù kò gbúdọ̀ gbérí mọ́ o. Ìwọ ogun àṣetì tó bá mi wọnú àdúrà yìí, o gbúdọ̀ gbérí mọ́. Failure, disappointment, my end has come to you today. Òpin débọ̀ lónìí ní orúkọ Jésù torí mo ti fọ̀rọ̀ ẹ lọ lọ́rùn. Anda di aboka pali asaida. Ìwọ wá ayé lórí ayé mi sẹ́. Lórí iṣẹ́ mi gbogbo torí mo ti fi ọ̀rọ̀ yín lọ Ọlọ́run. Ó yá. Ó dàgbé ogun àmúbọ́ kó wọlé. Ó dàgbé ogun àṣetì. Ní orúkọ Jésù kó fi ayé rẹ lẹ̀. Ó yá. Ó dàgbé oore músẹ́. Ó dàgbé oore kó jọ fún ẹ láyé. Ẹ po orúkọ Jésù. Father, I'm here with my battle. I'm here with my struggle. I'm here with my shame, oh God. Open your heart and pray that the Lord should put an end to it. Ẹ po orúkọ Jésù. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo fẹ́ kó ìwọ tó ti share prayer yẹn share ẹ̀. Press the share button. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá o. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Mo ló ti tó gẹ́ o Jésù. Failure enough is enough. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá o. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Àmúbọ̀ ó tó gẹ́. Failure ó tó gẹ́ lórí ayé mi o. Ẹ dákẹ́ jẹ́. Àṣetì ẹ fàyè mi sílẹ̀. Ọwọ́kọ́wọ́ kó kò nú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ abánijà, ọwọ́ abínúsẹ́ni. Every evil hand disappear right now. Every hand of failure, leave your life alone. Ọwọ́ tí ń fa orere sẹ́yìn sẹ́. Ọwọ́ tí ò fẹ́ kó orere kó rọrùn kíákíá. Ọwọ́ àjàyí ẹni níyà. Ọwọ́ àpọ́nyí ẹni lójú. Ọwọ́ àdàyí ẹni wú. Ó yẹ gbọ́rọ̀ Olúwa lórúkọ Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá o. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ilé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù láyé mi. Bóyá ó ti tó gẹ́ o Jésù. Àdúrà ló ń gbà. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá sọ bẹ́ẹ̀. Ó ti tó gẹ́. Ó yá. Ó ti tó gẹ́. Nínú ayé mi ò kó ti tó gẹ́. Àìní. Ó ti gbèsè. Ó ti àìláṣeyọrí sẹ́. Ó lórúkọ Jésù.
Jésù o tí tó gẹ́ àǹdàyà bínú sí ogun ayé ẹsẹ̀ o tí tó gẹ́ ìwọ àṣetì o mo ní kó bínú sí ogun ayé rẹ ìràbà kàtàkàtà o àní ràbà kúndélé bókópa o tí tó gẹ́ ní brada o enough is enough o tí torí ayé mi o ìwọ àṣetì óyá o àǹdàyàbà má rọ̀wọ́ yọ o tó gẹ́ óyá o tó gẹ́ báyé mi o óyá ọwọ́ kọ́wọ́ o tí tó gẹ́ lórúkọ Jésù o tí tó gẹ́ ẹ orúkọ Jésù. Daddy, put an end fún tó ń gbilẹ̀ tí ń gbéraga sí ọnú ayé mi, fún tó ń gbilẹ̀ èyí tí sì ń gbéraga sí Ọlọ́run. Olúwa mo balẹ̀ lónìí, àṣetì ń gbéraga sí ọ, àṣetì ń gbé Sátánì ó gbéraga sí Ọlọ́run ó lọlẹ̀. Ó ti ọmọ Ọlọ́run ní ọ kò gbọdọ̀ fọwọ́ kàn ọ́. You are a child of God. Everything that is lifting themselves above, lifting themselves before the Lord, that Lord should put them down. Failure in my life, put it down, oh God. Put disappointment down inú ayé mi. Morúkọ Jésù dáadáa. Àṣetì ń gbéraga sí ọnú ayé mi sẹ́. Àríṣẹ́ṣe ń gbéraga sí ọ. Olúwa mú balẹ̀ lónìí. That they pull it down, oh God. Orúkọ Jésù. Àìláyọ̀nulé ní Prada, àìgbádùn ọkọ gbàdúrà sẹ́, àìgbádùn aya óyá. Olúwa tẹrí ẹ̀ bá lónìí. Rúra bó ṣàndó rakata. Gbogbo tí ń banú mi jẹ́, gbogbo tí ò jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ po orúkọ Jésù. That Lord, you are going to pull it down. Ní orúkọ Jésù. Ẹjọ́ wálẹ̀ lónìí. Ó tó gẹ́ o. Ó tó gẹ́ o. Enough is enough. Ó tó gẹ́ o. Ọwọ́ àṣetì. Ó tó gẹ́ o. Àmúbọ̀. Ó tó gẹ́. Ẹ po orúkọ Jésù. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Ní orúkọ Jésù. Olúwa fi òpin sí. Ó tó gẹ́nu ayé mi. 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 Àní gbàdúrà. Enough is enough, oh God. Enough is enough, oh God. Enough is enough, oh God. In the name of Jesus. In my life. Enough is enough, oh God. In the name of Jesus. In my home. Enough is enough, oh God. In my life. Lift your voice to God. Orúkọ Jésù. Ó tó gẹ́nu ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù. Ó tó gẹ́ lórí iṣẹ́ mi gbogbo. Nínú ọdún yìí ó tó gẹ́. Ìwọ wà ṣètì. Ìwọ adé ajá yẹni lónìí. Everyone that is robbing me of my blessing. That is robbing me of my glory. Gbogbo tó fẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ó tó gẹ́nu ayé mi lónìí o. Ní orúkọ Jésù. Ó tó gẹ́ lórí iṣẹ́ mi sẹ́. Somebody pray. Àní lánàá kó gbàdúrà. Enough is enough. Enough of disappointment. Enough of failure. Ní orúkọ Jésù. Enough of sorrow. Ní orúkọ Jésù. Enough of great. Enough is enough. In Jesus' name we pray. Enough is enough. Arábìnrin kan tọkùnrin bá ti rí báyìí báyà ti kọ̀pà kọ́ sí wọn ní gbogbo rẹ̀ tán. Tó bá ti kọ èyí sí wọn, once you turn his back on them to move, that's it. Ìlọ́yà oníbodè àpò kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Fèrèfẹ́ ni. Eré tètè lálálá. Tó bá ti yójú sí wọn báyìí, tó bá ti kọ èyí sí wọn báyìí, gbogbo ẹ̀ tán nù. Hallelujah. Ọkùnrin kìíní, ọkùnrin kejì. Ìwọ ní í ṣẹlẹ̀. Àtẹ̀tí ṣe ń tó dáa ti fi hàn. Ilé tó wá ṣe tán ló ṣe oúnjẹ tó dáa. Pé dádì ń bọ̀. Hallelujah. Thought daddy is coming. Daddy náà dédé wẹ́gbà. Ẹ jẹ́ lọ bó oúnjẹ fún daddy. Lọ́dọ̀ ló yá kí lélẹ̀. Wò ń bọ̀ ní ìgbé àfẹ́wé. Hello. Níbo ló wà? Mò ń bọ̀. Ó tọ́nù. Ṣùgbọ́n ó yarí fún Ọlọ́run pé eléyìí tó gẹ́lé ni. Pé àníṣẹ́ eléyìí tó gẹ́nu ayé òun. Gbogbo tó ń já ayé òun kulẹ̀ tó gẹ́. Fẹ́ kó porúkọ Jésù.
ohun tó ń da ayé mi lógun, everything that is troubling my life. Ìjọ́ tó bá sọ fún Ọlọ́run, he say when I cry, kò ṣe gbẹ̀fẹ́, wà á yarí tán ni, you have only anger, wà á bínú sí ogun ayé ẹ, wà á bínú sí. You have to get annoyed with your battle, with your struggle, with your shame. You don't entertain it. You don't feed it. You don't allow it. You don't give him a space in your life. You will say no to every battle. Téèyàn bá ń gbà láyé yóò mọ dàgbà bẹ́ẹ̀ ni. Ẹ porúkọ Jésù. Ó tó gẹ́ o. Òpin dé bá ìwọ àṣetì inú ayé mi. Òpin dé bá ìwọ ìtìjú. Enough is enough. Enough 2020. Ọ̀kókò gbúdọ̀ lọ́mọ mi lọ́wọ́. Gbogbo agbára tó fẹ́ fi àwọn agbára kan ò tiẹ̀ fẹ́ kó kú. Àwọn kan pé àṣùgbọ́n inú ayé ìwà some power don't want to. They are not there to kill you. But wọ́n fẹ́ kó èèyàn gbé ayé inú ìbànújẹ́ ni. Àwọn agbára kan kò tiẹ̀ àwọn míì ò lépa àyàn pé àìfilẹ̀ kò ní kú ẹ̀filẹ̀ kò ní kú kò ní yóò mọ ọrùn ni. Kò ẹ̀filẹ̀ kò ní kú. Some power they are not after your life, but they are after to disgrace you, to put you to disappointment, to make your life miserable. Pé ìwọ náà ò ní lọ ṣùgbọ́n àwọn á make ayé miserable. Àwọn agbára tó fẹ́ kí àkókò lọ mọ́ ayé ẹni lọ́wọ́. Àwọn agbára tó fẹ́ kí àkókò lọ mọ́ ayé ẹni lọ́wọ́, àkókò á lọ tán. Ẹ wá Olúwa á dá bàtà àkókò bá lọ ẹlòmíì torí ìṣòro ló di ẹni tó ń bínú sí. Some people in their life, because of what they are about to, they can't handle it. Wọ́n máa kan and brother Isha máa ń kara. Ó máa ń kara yóò máa ń lejú níbi sójà ni. Hallelujah. Kí ni mo yín lejú kiri? Nǹkan kan ní í ṣe ẹ̀ tí ẹ̀ rẹ́rìn. Kí ni mo fẹ́ rẹ́rìn fún? Kí ló fẹ́ pa mí lẹ́rìn? Ẹ̀ tí ẹ̀ ń ṣe eré wo ni pé kí ni gbogbo kí n fẹ́ bá yín ṣe? Kí ni gbogbo ẹ̀? Torí nǹkan ṣẹlẹ̀ sí ni. Ìgbà tí nǹkan bá ṣe jọmujọmu, á rẹ́rìn. Nǹkan bá ti tọ́wọ́ ẹ̀ bá bà á, yóò bu ẹ̀rín akẹ́kẹ̀ẹ́. Àǹtí ẹ̀ kàn máa ń gbójú òkè ni. Kí ni mo fẹ́ dojúlẹ̀ fún? Kí ni gbogbo ẹ̀? Ọjọ́ ti lọ, gbogbo ẹ̀ ti sọnù. A ní kí ló fẹ́ jáyọ̀ òun? Kí ni mo fẹ́ bá yín ṣe? Ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́, Sátánì ò ní bayọ̀ ẹ jẹ́. Ẹ porúkọ Jésù. Ó tó gẹ́ Ọlọ́run alààyè. Olúwa fi òpin sí ìyà mi lónìí. Enough is enough. Gbogbo agbára tó fẹ́ fi àkókò ayé mi ṣòfò. Gbogbo agbára tó fẹ́ bà mí láyọ̀ jẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí n láyọ̀ ohun rere. Ní orúkọ Jésù. Every power that want your life to live in miserable way. Ní orúkọ Jésù gbogbo ogun ìran. Ní oko parí àkàsáìdà. Gbogbo ọwọ́kọ́wọ́. Èyí tí ò fẹ́ kí n fi ayọ̀ gbádùn ayé tí mo wà. Ní orúkọ Jésù. Lónìí, Olúwa fòpin sí. Enough is enough in the life of my children. Ó yẹ kí àwọn ọmọ mi kan yàn kan yanjú. Ó yẹ kí àwọn ọmọ mi kó ṣe níwájú mi láyé. Ó yẹ kí inú mi dùn kọ́kàn mi balẹ̀. Ó yẹ tù mí ní Olódùmarè. Ní kàlẹ́ ẹ̀bùkà báyà. Sondo blakata. Ogun tí ń lé ayé mi ká kó padà. Ní orúkọ Jésù. Ọwọ́ ìjà yàn kó kù lórí ayé mi. Every hand of enemy. Leave my life alone. In the name of Jesus. Leave my home alone. Makalia basaida. Mento bleketelia. Bua dua. Lórúkọ Jésù Kristi. Olúwa wa kò síbi tí ogun, kò síbi tí ò sógun. Arákùnrin kan, ọmọlú bá Ghana ló ti wá. Ìgbà tó náà tó fẹnu bá tiẹ̀. Nǹkan ń bẹ ní gé bẹ́ẹ̀. Nǹkan ń bẹ náà ní gé bẹ́ẹ̀. Ìgbà tí tó rí nǹkan kúkú táyé ń pa kúkú mọ́. Hallelujah. So kò síbi tí ò sí. Kò síbi tí ò sí. Ìmúra èèbó ọgá ń pa kúkú mọ́ra wọn náà. Kò síbi tí ò sí. It's everywhere. Whether you are Ghana or Sierra Leone or Africa, whatever thing. Even if you are Somalia, hallelujah. Everywhere kò sí Sátánì ni. One Satan tí ń da yérú ni. One Satan ni kò fẹ́ wọn rere fún ọmọ Ọlọ́run àtọ́. Kò fẹ́
ìwọ tó wá tó wá pledge legion for Christ, you are number one enemy of him. Ṣùgbọ́n wàá borí ẹ̀ṣẹ̀, wàá borí ẹ̀ṣẹ̀, wàá borí ẹ̀ṣẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa uproot it today. Olúwa fàátù gbòǹgbò ìkorò nú ayé mi o. Gbòǹgbò ìkorò nú ayé mi tí mú èso ìbànújẹ́ wá. Every root of sorrow that produce disappointment. Gbogbo ìkorò lórí ayé mi. Every root of failure. Gbogbo rẹ̀ ó sáà sọ fún mi pé ó ní igi tí bàbá mi ò bá gbìn. How far to ti gbòǹgbò. When everything that my father did not plant, the Lord will uproot it. Even to the root. Ẹ bá ń fàṣí ti tú. Ó ṣàgbé sínú ayé mi. Ó porúkọ Jésù. Ó ṣàgbé sínú ayé àwọn ọmọ mi. Ẹ porúkọ Jésù. Ó kọ́lé mọ́ mi. Ọlọ́run ò kọ́lé. Èmi mọ̀ bẹ́ẹ̀. Èmi mọ̀ bẹ́ẹ̀. Olúwa. Ó dá mi má bànújẹ́ o, bàbá o. Ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ kíákíá. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, má bànújẹ́. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíákíá. Ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Every tree that Lord Jehovah God did not plant into your life, let God Jehovah God begin to uproot it. Let God begin to uproot every tree of failure. Olúwa, ó dá mi má bànújẹ́. Ọlọ́run mi, ó dá mi má bànújẹ́ o, bàbá o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá. Óyá o. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o, bàbá o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá. Óyá jáde o. Lọ́wọ́ àṣetì. Óyá jáde o. Lọ́wọ́ àkúbọ́. Óyá jáde o. Óyá jáde tọmọtọmọ. Óyá jáde tẹ̀mí tarasẹ́ o. Óyá jáde o. Lọ́wọ́ ẹ̀ka ènìyàn. Óyá bọ́. Let Jehovah God deliver your life from failure. Let Jehovah God deliver your life from disappointment. Let failure come to an end. Let disappointment leave your life alone. Let the hand of Jehovah God be upon your life. Bàbá o, Olúwa, ó dá mi má bànújẹ́. Ọlọ́run mi, ó dá mi má bànújẹ́ o. Óyá o, Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá. Óyá o, Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá. Óyá o, lórúkọ Jésù. Óyá lórúkọ Jésù. Óyá jáde lọ́wọ́ àṣetì. Óyá jáde lọ́wọ́ àmúbọ́sẹ́. Òkò eléyìí mọ̀ mí láyé o. Eléyìí ò ṣe tèmi láyé. This is not my portion. Eléyìí ò kọ́ léyìí mọ́ mi bàbá mi. Óyá òòṣà náà mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Óyá ṣàánú mi ò. Ask the Lord to have mercy. Ṣàánú mi sá. Ṣàánú mi ò bàbá. Óyá ṣà. Ó kọ́ eléyìí mọ́ mi sẹ́ o. Ṣàánú mi ò bàbá. Bàbá mi. Ṣàánú mi ò ọmọ. Óyá ṣàánú ayé mi o.
Makaria. Yeah. No, you Baba. Ask the Lord to have mercy upon your life. Oh, yes, I know I am you. Yeah. No, you Baba. Yeah. Have mercy, oh God. In the name of Jesus. Yeah. No, you Baba. Any come back, do another. I want you to open your heart and pray. Bori ọmọ ekere ọmọ kékeré dàbí ọmọ ọdún méjì ṣùgbọ́n bí ọmọ ọdún méjì yẹn lẹ́gbẹ́ ó mú pẹ́ńsù dání like 2 years old holding a pencil in her hand ọmọbìnrin ni ọmọ ọdún méjì ó mú pẹ́ńsù dání ó fẹ́ dàbí ọmọ ọdún méjì ọmọ ekere ni ṣùgbọ́n pẹ́ńsù tó mú dání mo rí pé ó gba pẹ́ńsù yẹn lọ́wọ́ ẹ̀. Ọmọ pẹ́ńsù dání pẹ́ńsù ló mú dání ṣùgbọ́n wọ́n gba pẹ́ńsù yẹn lọ́wọ́ ẹ̀. The little 2 years old have a pencil in her hand and the pencil was taken away from her. Hallelujah. Wọ́n gba pẹ́ńsù yẹn lọ́wọ́ ọmọ ekele yẹn wọ́n gbà lọ pé pásítọ̀ pẹ́ńsù lásán yà lè ṣá ordinary ṣe pẹ́ńsù lọ ṣá gbà lọ ó dà bẹ́ẹ̀ wọ́n gbòògó lọ́nu ẹ porúkọ Jésù Olúwa dá ògo padà. Ask the Lord to restore back your glory. Olúwa ló bá ń gba ògo mi wá bí táyé tí Olúwa gba ògo mi gbogbo agbára tó pààrọ̀ ògo Olúwa gba ògo ayé mi fún mi. Lord, restore my glory back to me. Ìwọ gan mọ̀ pé ibi tó yẹ kó wà kọ́ ló wà yẹn. Inside of you, you believe this is not where I belong. Ibi ò ń ṣe ìpín mi, ilé ò ń ṣe tèmi. The Lord Jehovah God to restore back the glory today. Olúwa dá ògo ayé mi padà. Ẹ kó orúkọ Jésù. The Lord God of heaven to restore the glory back. Ohun tí ayé gbà lọ́wọ́ mi. Ohun tó yẹ kí n fi jẹ́ èèyàn tí ayé gbà lọ. Ìnínà máa ṣáńdó brakata. Orúkọ Jésù dáadáa. Ohun tó yẹ kó fi jẹ́ èèyàn tí ayé gbà lọ. Ohun tó yẹ kí n fi jẹ́ èèyàn tí ayé mú mọ́ mi lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa dá ògo ayé mi padà. Restore my glory back to me. Olúwa dá ògo ayé àwọn ọmọ mi padà. Olúwa dá ògo àkọ́bí mi padà. Olúwa dá ògo àkọ́bí mi padà. Ẹ porúkọ Jésù. Olúwa dá ògo àkọ́bí mi padà. Lánàá kó gbàdúrà. Olúwa dá ògo àkọ́bí mi padà. Oh, my God, pray the Lord should restore the glory of your firstborn. Olúwa dá ògo àkọ́bí mi padà. Restore the glory. Olúwa dá ògo tèmi náà padà. Restore my glory back to me. Ẹ porúkọ Jésù. Agbógogbògo jẹ́ tí wà ní ayé mi o. Olúwa bá mi ṣe wọ́n lọ́ṣẹ́ lónìí. Ẹ porúkọ Jésù. Restore my glory back to me. As the Lord Olúwa ká wọn lẹ́yìn lónìí. Break their teeth, oh God. Ẹ porúkọ Jésù. Olúwa dá ògo mi padà. Restore my glory back to me. Somebody pray. Lift your voice to God. The Lord God of heaven to restore your glory back to you. Father, restore the glory of my life back to me. Restore my glory back to me. Father, restore my glory back to me. Restore my glory back to me. Restore my glory back to me. Ẹ dá ògo mi padà fún mi. Ẹ dá ògo mi padà fún mi. Ẹ dá ògo mi padà fún mi. Ẹ dá ògo àwọn ọmọ mi padà fún wọn. Ní orúkọ Jésù. Ẹ dá ògo mi padà. Mo fẹ́ kí àwọn ọmọ mi kó rọ́wọ́ yọ wò. Mo fẹ́ kí àwọn ọmọ mi kó ṣeré wò. Ní orúkọ Jésù. Mo fẹ́ kó fi bàbá mi rọ̀ àwọn ọmọ mi lọ́rùn. Ní orúkọ Jésù. Mo fẹ́ kí àwọn ọmọ mi kó láṣeyọrí lórí àwọn ọmọ mi. Mo fẹ́ kọ́kàn mi balẹ̀. Ẹ
gbàdúrà ní orúkọ Jésù. Oya. Ask the Lord to restore the glory of your children back. Ẹ dá ògo mi padà. Ask the Lord to restore the glory of your children back. Ask the Lord to restore the glory of your life back. Ẹ dá ògo mi padà ní orúkọ Jésù. Restore my glory back to me in this year. Restore my glory back to me. Mo fẹ́ ṣe rere. Èmi náà fẹ́ ṣe rere. Èmi náà fẹ́ ṣe rere. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ayé máa ń yí ìpín yẹn padà. Ayé máa ń yí ìpín. Oníbíbí pé every handwriting ohun tó kọ. Every handwriting tàbí wọ́n kọ nǹkan kan ní. And something that is written, they want it to manifest it. Wọ́n fẹ́ ká ayé yẹ kó gbé jáde. Ohun tí ọ̀tá kọ, wọ́n fẹ́ kí ayé mi gbé jáde. Olúwa fẹ̀jẹ̀ parẹ́ fún mi. Whatever that been written, they want your life to manifest it. Ayé wọ́n máa ń yí ìpín èèyàn padà dáadáa. Ayé máa ń ti wo ògo wọ́n á di lọ́wọ́ ní òun jẹ́ kí yẹn ṣẹlẹ̀. Gbàdí ògo ipò àwọn kan lójú kan tó ò ní o. Some people have other eyes that you don't see. They see you more than yourself. Ògo rẹ̀ lórí ọmọ yìí náà. Hallelujah. Ògo wà lórí ọmọ yìí. Now some people see it, they can see the glory. Ògo wà lórí ọmọ yìí náà. They can see beyond what you can see. And if they can see the glory of your life, and if you don't take hold of it, they want to rob you of it. Hallelujah. They can see beyond. They can see the things of the Spirit. Only they can look at it. Hallelujah. Praise the Lord. Arábìnrin kan lọ́jọ́ kan. Ìwọ tó bá ń ṣe yẹ̀mí lọ́wọ́ wò. Máa ń tara rẹ̀ wọ́n ti yẹ nǹkan mìíràn wò fún ọ. Wọ́n kàn sọ fún ọ ní ilé ìtọ́dá sáì ibi ọ̀pọ̀lọpọ̀ náà Christian náà ni. Ìwúlò kan. Tó ṣàtẹ̀bá àwọn wò náà ni. Ìwúlò kan ní agbọ́wọ́lẹ̀ náà. Some people you are looking the palm reader. You go to palm reader, and so then to look, if they can see the future, they will see something for you. They will see, they can see. Because Satan will read. The Bible never says Satan cannot see. He can see. Satan lè sọ̀rọ̀, ó lè sọ nípa ayé ẹ fún ọ. Pé màmá bí tẹ́ dúró sí yẹn, àǹtí bí tó wà rí. Even they can see deeper too. Hallelujah. Wọ́n lè rí. Sátánì náà wọ́n ríran. Ẹ̀gbọ́n rí sátánì wọ́n ríran. Arógbó róṣogbo ògo rẹ̀ inú ayé ọmọ yìí náà. Wọ́n ti wo súra rẹ̀, wọ́n ti wo ràwọ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí kan wá fẹ́ kó gbà kó ṣe ni. They can see deeply. They can. It's not that the enemy cannot see. Enemy can see. They can see. The people of the world can see. Because wọ́n sọ fún orí ìjọ kan pé mo ń ta ló sọ fún ẹ. Mo ń ta ló sọ fún ẹ. Wọ́n ní ẹ̀hún lọ wẹ́wọ́ ni òun lọ gbọ́wọ́ wọn pé palm reader ló bá wọn rí díẹ̀. Pé palm reader ló bá wọn. Níbo ló ti lọ wọ palm reader. Ó dẹ̀ sọ pé wọ́n ní kó máa kúrò. Lóòótọ́ tó dẹ̀ sọ fún náà ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́ tó ń sọ fún pé bó ṣe máa ṣe. Hallelujah. Wọ́n tó sọ fún pé àwa kúrò níbi kan wàá ṣe kíní kan wàá ṣe gbé o. Ó sì rí ó gbé sórí. Wọ́n sọ fún pé wọ́n tó bẹ́ gbé bẹ́ẹ̀ ni o. Mo ní wàá tún wá múra ṣe dáadáa o. Wàá tún wá múra ṣe dáadáa. Sátánì, he has nothing to offer. Only thing he has to offer to destroy life. Except you pledge allegiance to him. Once you pledge allegiance to him, you are okay. It's not going to do anything to you. So by the way, he wants you to know. He knows that his time is short. When that Jesus Christ is coming to that man, only are you here to destroy us before our time? Satan is going to as much as to condemn one,
I'm going to take as much as people to that hell. Màá mú àwọn èèyàn tó fẹ́ràn yìí, màá kó ọ̀pọ̀lọpọ̀ wọlé. O kò ní rí ẹ kó wọlé. Ṣàmì dáadáa. Àmín. Ẹ porúkọ Jésù dáadáa. Arógo tí ń yọ ògo mi lẹ́nu. Arógo tí ń yọ ògo ayé mi lẹ́nu. Anyone that see into your glory and no kò yẹ kí wọ́n rí lásán. Wọ́n ti tó bá ti rí tán yọ lẹ́nu. Arógo tó ń yọ ògo ayé mi lẹ́nu. Àwọn awòràwọ̀ wọ́n rí ògo Jésù ṣùgbọ́n wọ́n yọ lẹ́nu, wọ́n tẹríba fún ni. Ṣùgbọ́n Hẹ́rọ́dù gbà tó gbọ́ ògo tá a sọ pé rí náà òun fẹ́ kó go ewu ọmọ. Arógo tí ń yọ ògo ayé mi lẹ́nu. Gbogbo ẹni tó rógo ọmọ ẹ mo ní wọ́n gba pẹ́ńsù lọ́wọ́ ọmọ yìí. Ìwọ́n tó sọ pé wọ́n pè é sọ́kọ́ mékeré tó ṣe gba pẹ́ńsù lọ́wọ́ ẹ, àgbàlagbà ní ẹ o. Pẹ́ńsù tó gbà lọ́wọ́ ẹ kọ́lọ́run kó dà padà fún ẹ ní orúkọ Jésù. Ibi tí gbogbo nǹkan ti dàrú nìyẹn. Ẹ porúkọ Jésù. Arógo tí ń yọ ògo ayé mi lẹ́nu. Olúwa dìde mọ́ wọn lónìí. Anyone that have seen to your glory. Gbogbo ẹni tó ń wọ̀ nígbà tó ń dómù kẹ̀kẹ́. Tó ń dómù kẹ̀kẹ́ wọlé ọkọ gbogbo ìwọ̀kẹ̀. Inú ìyà ló ń wọ̀ lọ yẹn ò mọ kankan. Ẹ porúkọ Jésù. Arógo dògorú o. Arógo bògo jẹ́. Wọ́n dẹ̀ sọ fún wọn nígbà yẹn, mò ń bẹ́ nìkan sọ. Wọ́n ní kẹ́ ẹ má ṣe pati, ó dẹ̀ ṣe pati yẹn. Màkàrí power cider. Wọ́n ní kẹ́ ẹ má pariwo ṣùgbọ́n ó gbé sáriwo. Mọ́ọ̀lì àkárí power cider. Mẹ́rin kárí power. Arógo bògo jẹ́ o. Ní orúkọ Jésù. Arógo bògo jẹ́, wọ́n ní kẹ́ ẹ má pariwo ṣe pariwo. Máàlì kárí power sárakàtàlíà. Arógo bògo jẹ́. Gbogbo ẹni tó fẹ́ kó wá gbádùn bẹ́ẹ̀. Ní orúkọ pé ṣé ìwọ náà ló yẹ tó báyìí. Kàtàlíà mẹ́rin kárí power cider. Gbogbo agbátọ̀ àfìyàjá yé ẹni. Gbogbo ẹni tó ló yẹ láyé. Lìkárí àbọ̀kọ́ ń pọ̀rọ̀ kásàtà. Mẹ́tòtò lè pọ̀rọ̀dọ̀ tẹ̀kẹ̀. Bọ́wọ́ sì fi àìjẹ́ ọ. Ní orúkọ Jésù. Arógo bògo jẹ́. Anyone troubling my glory, Father, arrest them today. Ẹ porúkọ Jésù. Arrest them today. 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 Every glory destroyer in the name of Jesus. Every glory destroyer. Ask the Lord to arrest them. Every glory destroyer in Jesus' name. We pray. Some people, the glory is not that they see much of the spirit like that. They only see the success of you. They look at your ways. Like me, you are going to school. The enemy knows quite right. If you allow you that you're going to get a job and have a better life, he knows that very well. Wọ́n ti ń jàtàrí yẹn, àwọn ọmọ ẹ lọ sí school now. Wọ́n kò tó bá parí school àṣírí. He knows that. He knows very well. There's some things they don't have to go deeper. They know clearly that you pick your bag, you are going to work, you are walking. They know very soon, things is going to work well for you because you are walking. So they know there's an enemy. They don't need to go deeper. But very soon. Oh my mama, I'm a rower. I'm a now. I'm a now. Baby. Some enemy knows they don't need to, even though they know that you are going to husband's house. I'm talking to somebody now. Party tani kẹ́ mọ́ ṣe tó ṣe party yẹn. Gbogbo agbára tó ń fi ẹ̀jẹ̀ lórúkọ Jésù ìyà yẹn kó dópin lónìí. Ṣàmì dáadáa. Ṣàmì dáadáa. Gbogbo ẹni tó ń fi ẹ̀jẹ̀ ọ tó wọjọ́ ọ̀yẹ́ tó yẹ ọ tó wá fi ẹ̀jẹ̀. Anyone that look at your life. Anyone that look at your ọjọ́ ẹ̀yẹ tó wọ́n náà jẹ́ ẹ̀mọ kankan wọ́n dẹ̀ ní wọ́n gan ògbọ́ràn ọmọ kankan náà ni wọ́n á fi ọjọ́ ẹ̀yẹ tó yẹ ọ́ fi jẹ́ ọ pé wàá dẹ̀ jìyà ọjọ́ ẹ̀yẹ tó sẹ́yìn wàá jìyà lórúkọ Jésù. Let God destroy their work today. Ṣàmì dáadáa. Àmín. Gbogbo tí ayé ti ń yọ sí ẹ in any way that enemy is coming at you. Gbogbo ibi tí ayé ti ń yọ sí ayé ẹ in any areas of life. Let Jehovah God put an end to it in the name of Jesus. Orí bí ayé yìí is a somehow orí bákan. Sometimes some people will say their life is not fair.
That's why truly I can say it's not fear. That's why Jesus Christ have a better heaven for us. Táyé bá dá Ọlọ́run ò ní ní táyé bá dá Ọlọ́run ní rò kí ló fẹ́ mú yín kù bí ẹ máa gbádùn lọ ẹ máa enjoy ó hàn pé ayé ti rí bákan náà ni. Now you want to make another provision of a new word for us. Ọ̀pọ̀ Sátánì ti bà yí jẹ́ ègbé ni fún ayé o nígbà tá a lé olùfisùn náà is coming with vengeance pẹ̀lú ìbínú ni Sátánì fi sọ̀kalẹ̀ wá pé àwọn arábí ẹ gbà pẹ̀lú ìbínú ló fi sọ̀kalẹ̀ wá o kò wá bá anybody ṣeré anybody Jésù náà wá dìde mọ́ pé àníṣe ìwọ́kẹ̀ màá wọ́n ẹ mọ́lẹ̀ ó wú wọn mọ́lẹ̀ ẹ po orúkọ Jésù ẹ jẹ́ kí n rí ògo mi lò Lord let me use my glory. Let my glory work for me. The glory of this land. Ogbe bag of Nigeria that you left your country. There's a glory in it. Everything has its own glory. The glory of that certificate. The glory of that marriage. The glory of having children. Lord, let me use that glory. Ẹ jẹ́ kí mi náà lábẹ́ ayọ̀ ọbẹ̀ ẹ má jẹ́ kí ìyà abẹ̀ ní kí n rí láyé ẹ porúkọ Jésù ẹ jẹ́ kí mi náà rí ayọ̀ lórí àwọn ọmọ mi ẹ jẹ́ kí mi náà rí ìdùnnú ẹ jẹ́ kí n rí ògo ìrìn àjò ayé mi sẹ́ mi ìkúndàgbà ayé wa mà yà nìkan mo ti jìyà tó bàbá Ọlọ́run lórúkọ Jésù mo ti jìyà kò má dá kéèyàn má rọ́wọ́ yọ. Kò má dá kéèyàn má rìn nǹkan mú jáde lápò mọ̀kálíà kò má dá kéèyàn má ní ohun rere kò má dá kéèyàn má gbádùn ayé pẹ̀lú àlàáfíà ẹ má jẹ́ ń jìyà ẹ má jẹ́ yá jẹ́ ìpín mi nìkan bàbá ẹ jẹ́ ń jọrọ̀ ayé ẹ jẹ́ ń gbádùn ẹ porúkọ Jésù ẹ jẹ́ kémi náà jẹ mùdùmùdù tí ń bẹ ní orúkọ rẹ let me enjoy you O God let me enjoy your grace that you have purchased for me with your blood ẹ jẹ́ kémi náà gbádùn tó san gbèsè fún ẹ porúkọ Jésù ẹ jẹ́ kémi náà gbádùn tó fẹ̀jẹ̀ rà padà káyà ẹ̀mí náà kó rore músẹ́ kó rí mi kó sọ̀rẹ́ kó rí mi kó sọ̀rẹ́ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa he say the righteous shall rejoice. The righteous shall rejoice when they set the vengeance, and he shall wash his feet in their blood of the wicked. The righteous one will rejoice when they see how God released the victory for them. But bori, Lord, let me rejoice, O God. Emuno, let me if you're able to have what you want to have in life, it's good that your desire, the Lord grant you. O fẹ́ ra mọ́tò kó lè ríra, o fẹ́ kọ́lé kó lè ra kó lè kọ́lé, o fẹ́ rọ ọmọ kọ́mọ má pọn lójú kó rí bí wẹ́rẹ́, ẹ̀yin tẹ́ kú rí bí ẹ̀ mọ̀ kankan. Hallelujah. Kó wá wẹ́rẹ́ kó fẹ́ lọ́kọ kó mọ̀ ní pé gbélẹ̀ ní. Hallelujah. Praise the Lord. Kó fẹ́ ṣàṣeyọrí kó wá, ó dá kó rí máa wá. It's good for you to have all desires of your heart. That heavy desires of your heart. When your heart is right. Hallelujah. Lórúkọ Jésù, ẹ jẹ́ kí inú mi dùn Ọlọ́run alààyè. Make me rejoice, O God. Ẹ porúkọ Jésù. Father, Lord, give me that joy. Ẹ jẹ́ kí inú mi dùn. In this 2020, mo ti jìyà tó. Ìyàwó mi wá fẹ́ jẹ, ó ní little while ló pé. Little ló pé. Mo ti jẹ tó Olódùmarè. I've suffered enough. I've suffered in this country enough, oh God. I've suffered enough. I've suffered enough. Mo ti jìyà tó. Mo orúkọ Jésù, remember he said when you cry to him, Ọlọ́run mo jìyà tó.
Enough is enough. I've suffered enough, oh God. Mo ti jìyà tó. I've suffered enough, oh God. I've suffered. Ìyàwó mojú afẹ́jẹ́. Ìyàwó mojú afẹ́jẹ́ bàbá. I've suffered enough. Eléyìí tó gẹ́ bàbá. Ní orúkọ jẹ́ gbóhùn mi. Hear the voice of my cry. Ẹ gbóhùn mi. Hear the voice of my cry. Ẹ gbóhùn mi. Hear the voice of my cry. Àwọn èèyàn wọ́n ti sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀. They have talked behind you. No, wọ́n tẹ̀tù mẹ́tọ́tù ní bòyà dé wọ́n tún sọ lójú ẹ̀ kí ló ṣe. Màá sọ lójú ẹ̀ náà. Tó bá dúró màá sọ fún báyìí lójú òsì pa. Wọ́n ti sọ lẹ́yìn ẹ̀. They have talked about you behind you. Wọ́n ti sọ sọ́dọ̀ ti sún wọn. Lójú tó wá kọ̀ wọ́n á ń gbé kọ̀ ẹ̀ lójú báyìí lóko o. Kí ló wá fẹ́ ṣe? It's not gonna do nothing. Màá sọ̀kàn lójú. Màá sọ̀kàn lójú. Ẹ pọ̀ orúkọ Jésù. I've suffered enough. Eléyìí tó gẹ̀. That this enough is enough. Enough is enough. Eléyìí tó gẹ́ mo jìyà tó. Mo jìyà tó bàbá. Ẹ bá ń bọ́ aṣọ ìyà mi dànù. Aṣọ ìyà tí ń bẹ́nu ìran ẹ bá ń bọ́. Aṣọ ìyà tí ń bẹ́nu ayé àwọn ọmọ ẹ bá ń bọ́. Ọlọ́run mo jìyà tó. Mo jìyà lé ọkọ tó. Mo jìyà lé aya tó. Ọlọ́run lanu kó gbàdúrà. Mo jìyà láàrin ọ̀rẹ́ tó. Mo jìyà lórílẹ̀-èdè tó. I've suffered enough in this country. I've suffered enough in this country. I've suffered enough. Lord, deliver me. Lord, Ọlọ́run kọ́ ló ń fìyà jẹ o. Ọlọ́run kọ́ ló ń fìyà jẹ o. Ọlọ́run kọ́ ló ń fìyà jẹ o. It's not God that is tormenting you. It's not God. It's not the one that suffered your life. It's not the one. I've suffered it all. Ó yá gbà mí lọ́wọ́ ìyà ayé. Deliver me. Olúwa gbà mí lọ́wọ́ ìyà ọ̀tá. Ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ìyà. Healer, higher, power inside. Why the power is still? Thank you, my Father. In Jesus' name, we pray. In Jesus' name, we pray. Tani màmá rẹ tẹ kọrí. Tani màmá rẹ tẹ kọrí. Mọ́mì rẹ ó ta ẹ̀kọ́ rí. Lọ́bẹ̀rẹ̀ inú tànádà tani mọ́mì ẹ̀ màmá rẹ̀ ó ta ẹ̀kọ́ ìyẹ́ ẹlẹ́kọ̀ọ́ ni. Tani màmá rẹ̀ tẹ̀kọ́. Is anyone kí ló ń pẹ̀kọ́ léèbó? Àkàmú àbíkò. Ogi lákàmú. Tani màmá rẹ̀ tẹ̀kọ́. Hallelujah. Pam. Ẹ̀kọ́. Baro. Ẹ̀kọ́. Pam ke lẹ́kọ́. Ogi wa ńkọ́. Ogi ńkọ́. Ẹ bá pè ẹ̀kọ́ ní pam. Ogi wa ńkọ́. Hallelujah. Quand wọ́n ní custard ni tèbónù custard corn cake ogi is palm. Hallelujah. Okay. Mo gbàdúrà it's okay. Mo gbàdúrà lórúkọ Jésù. Gbogbo agbára tó ń fi ibi pa ayé ẹ lónìí. Ìṣẹ̀lẹ̀ tó mú ibi wá wọnú ìran wa. Ẹni tó màmá ẹ̀ bá jẹ́ lẹ́kọ̀ọ́ tó màmá ẹ̀ tẹ̀kọ̀. O lè pè mí o. Hallelujah. Pé o bá gbọ́ pé o tẹ̀kọ̀. Wọ́n tẹ ẹ̀kọ́ ìṣẹ̀lẹ̀ lórí ẹ̀kọ́. Hallelujah. Mo ń bẹ wí ni o. Ìṣẹ̀lẹ̀ that something that took place concerning that what I've mentioned. Ìṣẹ̀lẹ̀ nínú ẹ̀kọ́. Bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ gba ẹ̀yàn ara ẹ̀kọ́ ó béèrè nǹkan.
ó sì mú ogun jáde wá. Hallelujah. Nǹkan kan ṣẹlẹ̀ lórí ẹ̀kọ́. Hallelujah. Ó la owó lọ, ó sì la ẹ̀kọ́ lọ. Ṣùgbọ́n ò ní ìdíkò orúgbó ẹ̀kọ́ mọ́. Ta ló fẹ́ gbẹ́kọ̀ fún ni kó gbẹ́kọ̀ fún mi ẹgbẹ́ máa ní níbo lẹ ti ń bọ̀. Hallelujah. Praise the Lord. Ẹ̀kọ́ ò ṣe é gbé fún yẹn, òwúrọ̀ orúgbó ẹ̀kọ́ mọ́. Kò gbọ́. Hallelujah. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ èyí tó mú ogun wá, tó mú ìyà ibi wá láyé, lórúkọ Jésù kó dópin lónìí. Àmín. Ṣàmì dáadáa. Lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórúkọ Jésù èyí tó mú ogun wọlé lórí ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù kó dópin. Àmín. Lórúkọ Jésù kó dópin. Àmín. Oh, Makali Power Decider. Lórúkọ Jésù kó dópin. Àmín. Lórúkọ Jésù mo ní kó dópin. Àmín. Lórúkọ Jésù kó dópin. Àmín. Let it come to an end now. Kó dópin. Mi àmọ́ bẹ́ẹ̀ létí wọn ń gbọ́ Ìjẹ̀bú. Hallelujah. Mi àmọ́ bẹ́ẹ̀ létí mọ́ o. Ìjẹ̀bú mo pé Ìjẹ̀bú Ẹ̀gbá. Hallelujah. Ìjẹ̀bú. Àwọn Ìjẹ̀bú eré ń wà. Hallelujah. Lórúkọ Jésù kẹ́ ní ìṣẹ́gun. Ìṣẹ́gun kó dé. Àmín. Every negative word, gbogbo ọ̀rọ̀ òdì èyí tí ayé sọ jáde, èyí tí ń bá ayé ẹni rìnrìn àjò, èyí tí ń tẹ̀lé ayé ẹni kiri, every negative words that followed your life today by the power of God. Let me tell you one thing. For God to do something, God will go to your past and correct the past, so your present can have a better life. Sometimes God will go to your past. God Almighty will go to your past. Allah so to the kọjá sẹ́yìn and repair the place, so that your present can have a better life. Ọlọ́run máa ń lọ sóhun tó kọjá sẹ́yìn o, á lọ ṣàtúnṣe ẹ̀, á mú ògbó ẹ̀, á parẹ́. So that's God of yesterday and today and forevermore. He can go to your past. He has the power to your past to turn things around, to turn the past around and turn it. Gbogbo tó ṣẹlẹ̀, with everything that took place, you think that is affecting your present right now. Ohun tó ṣẹlẹ̀ láti jọ́ tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èdè ń bá ayé rẹ̀ jìjàkadì. Ní orúkọ Jésù, ó yá kó ní ìṣẹ́gun. Ní orúkọ Jésù kó ní ìṣẹ́gun. Ní orúkọ Jésù kó ní ìṣẹ́gun. Eégún, masquerade. Eégún inú ilé, eégún masquerade. Eégún. Hallelujah. Kí ìṣẹ́gun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Eégún masquerade inú ilé, nínú ìran, in the family. Masquerade. Eégún. Ṣọ́ngbégún lé yín ni. Lórúkọ Jésù, báyìí, Makalia Saida, Markari Pori Stina Kalia, Wale Kalia, lórúkọ Jésù, kẹ́ ní ìṣẹ́gun. Amen. With everything that I've told you fa ogun, ohunkóhun tí ibi tí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ogun, ní orúkọ Jésù, ìtí ń bẹ́nu ìran, lórúkọ Jésù, lónìí, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́, kó dẹni ìdáláre. Lórúkọ Jésù kó dẹni ìdáláre. Lórúkọ Jésù kó dẹni ìdáláre. Lórúkọ Jésù kó dẹni ìdáláre. Kó dẹni ìtúsílẹ̀. Lórúkọ Jésù kó dẹni ìdáláre. Lórúkọ Jésù kó dẹni ìtúsílẹ̀.
ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Let your miracle manifest to you right now. Kí ìyanu kó ṣẹlẹ̀ báyìí. Kí ìyanu kó ṣẹlẹ̀ báyìí. Gbogbo agbára tó ní òní lọ́kọ láyé. Every power that say that you are not going to be married or you're not going to have husband, which means mo bó ṣe fẹ́ mú mbẹ̀. Ṣá. Gbogbo agbára tó ní òní ní ọkọ. Pé adé orí òní rí kò ní sẹ́ni tó máa rí ọdẹ. Gbogbo agbára tó ní pé òní ní adé orí láyé pé kò sẹ́ni tó máa rí ọdẹ pé kò gbàgbé ẹ̀. Pé ìwọ pé màmá rẹ gan wọ́n rí dé mo ń bẹ wí o. Tó ní pé ìwọ náà wọ́n ní rí adé orí fún ọ pé irọ́ ni gbogbo ẹ̀. Gbogbo agbára tó sọ adé orí nù rán ní orúkọ Jésù Olúwa dá padà. Àmín. Gbé ọwọ́ lé orí rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Lórúkọ Jésù Olúwa dá adé orí padà fún ọ. Ní orúkọ Jésù gbogbo agbára tí ń lé mọ́rí adé tó bá ti ń gbé bọ̀ gbogbo agbára tó máa ń redirect wọn. Má lọ bẹ̀ yẹn lọ bíi. Má lọ bẹ̀ yẹn lọ bíi. Bí kán máa gbé nǹkan bọ̀ tó máa tún point ẹ̀ síbòmíì. Lórúkọ Jésù lónìí ipa ẹ̀ kó dópin ó yá kó rí dé ó yẹ lọ dé. Lórúkọ Jésù ó yá kán rí ọ dé. Adé orí rẹ lórúkọ Jésù mo ní kán dé ọ. Ọlọ́run ò dá ọmọ bàdójẹ́ o. Ọlọ́run ò sì kọ́ ọmọ bẹ́ẹ̀. Líka pa gbogbo agbára tó ṣe ìkà ní orúkọ Jésù. Gbogbo agbára tó mú ìmọ̀dàrú wá ní orúkọ Jésù pé ò ní rí dé. Ní orúkọ Jésù gbogbo ipa yẹn kó bàjẹ́. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Láwọn ogun yìí ó yá gba ìtúsílẹ̀. Àmín. Láwọn ogun yìí kó gba ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Let Jehovah God set you free. Deliver your life. Set your life free. Set your life free. May Jehovah God set you free. When you are free, you walk into liberty. Think about it, new òmìnira. When someone is not in liberty, you will not be able to do what you want to do in life because the hand is tied, the leg is shackled. Kò lè jáde. Those that things work for are those that walk in the liberty. Àwọn tó ń rìn ní òmìnira nìyẹn. When you want to achieve one thing in life and that thing is not possible, you are not walking in the liberty of it. And for you to have anything in life or to achieve something in life, you must walk. Kò sẹ́ńtán gbá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ lọ́wọ́ torí nǹkan mú báwo ló ṣe fẹ́ mú. Tọ́lọ́pàá bá kọ́ mú yàn ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lè fi sọ́wọ́ yàn ẹmu kó wọ́n bá jẹ́ ń gi lórí. Hallelujah. Akọ̀gbìn mọ́lẹ̀ pé ọwọ́ rẹ̀ dà. Hallelujah. Even lílo èbó. I know you are not going to do anything to me, but let me. Ta ló ìṣẹ̀lẹ̀ náà tí mo wà ń bẹ̀ ni mo ń gbẹ. Listen, I know you are not going to do anything, but let me handcuff you now. Let me jẹ́ kí wọ́n kọ́ di ọ lọ́wọ́. Why you want to handcuff me? I'm not going to. But no, I know, but just for my safety. Just for my safety, the police is telling the guy that just for my safety, let me handcuff you. Ó render rẹ̀ powerless, ẹ̀ńdọ́ kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bọ́ lọ́wọ́ ó ti gbàgbára sọnù lọ́wọ́ rẹ̀. Lórúkọ Jésù gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá ní orúkọ Jésù, every chain of enemy, every chain of darkness over your life that limits you not to have success, not to have fulfillment. Let God break the chain today. Say that, amen. Amen. I demand it by the power of God. Mo bèrè fún ni. Ìtúsílẹ̀ ayé yín lónìí. I ask it. Mo bèrè fún ìtúsílẹ̀ lọ́wọ́ ogun gbogbo. I ask for your liberty by the blood of Jesus Christ. I demand for it. Mo bèrè fún ni. Ní orúkọ Jésù. Ayé yín kó gba ìtúsílẹ̀. Amen. Now begin to walk in the liberty of God.
ohun tó farapamọ́ nínú ayé ẹ ní orúkọ Jésù kí Ọlọ́run ọ̀run kó tàn mọ́lẹ̀ sí, kí Ọlọ́run ọ̀run kó tàn mọ́lẹ̀ sí, kí Ọlọ́run ọ̀run kó tàn mọ́lẹ̀ sí, kí Ọlọ́run ọ̀run kó tàn mọ́lẹ̀ sí ohun tó farapamọ́ ní ìrìn àjò, kí Ọlọ́run ọ̀run kó tàn mọ́lẹ̀ sí ohun tó farapamọ́ nínú ayé ẹ, whatever that be hidden and is robbing you of God's glory and is robbing you of your glory today, let there be light of God, light of God, light of God. Òkùnkùn ò ní ráyè nínú ayé ẹ mọ́, òkùnkùn ò ní ráyè nínú ayé ọmọ rẹ mọ́, kò ní ráyè nínú ilé rẹ mọ́. No more darkness in your home, no more darkness in your life, in the name of Jesus. Now tell the Lord, tell the Lord what you have been crying upon. Tell the Lord, Lord, sọ fún Ọlọ́run ohun tó ti ń sunkún lórí láti ìjọ yẹn, sọ fún Ọlọ́run. That very thing that you have been crying, that makes you to cry. There are a lot of things that make it when things make people cry, but you know, bashing Gende Ọlọ́run tí ń bú ẹkún. Gende, you have never seen an adult that is crying. So on fẹ́ gbà náà, ohun tó ń náà yẹn ju ẹgbà lọ. But me, something that is beating is more than Cain. But what we ẹgbẹ́ tó tẹ́gbẹ́ tó mama ṣe daddy nítorí ẹ̀ dá nǹkan kan tí ìyàwó ṣe dàlé tí nǹkan kan ò dà ìyàwó pé kí ni wọ́n gbogbo ilé báyìí ohun tó jẹgba lọ́wọ́ ẹ orúkọ tó pé sàfitíkètì nàgbànàgbà ni tí ò rí bí gbá sí pé lájọ what I have suffered for or what I have worked for. Ẹ po orúkọ Jésù, that thing that makes you to cry, ohun tó ń gbomijé lójú ẹ lónìí, Olúwa bá mi sọ dẹ̀rín fún mi. Now open it and tell the Lord now, sọ fún Ọlọ́run báyìí, Ọlọ́run ni àrọ́mọbí ló ń gbomijé lójú mi o, àìríṣẹ́ ṣe ni o, ó mú mi sọkún o, mò ń ké lórí ẹ o, ò bá ṣàlàyé ẹ fún ẹni tó ní ọ. Tell the Lord right now, àìríṣẹ́ ṣe yín ni o. Tell the Lord that very thing that makes you to cry. Ohun tó jẹgba wà ó wà dáadáa. Wọ́n ní ìdíkẹ́ fílẹ̀ wọ́n ní nà ẹ̀. Ohun tó ẹlòmíì mo ti wẹ́ ẹ̀dàkàgbé ẹ má wọrí ẹ fílẹ̀. Ohun tó máa nà wà lára rẹ̀. Mo ti retí èèyàn sọ fún yàn rí ẹ fílẹ̀, leave him alone. Ohun tó máa nà ara rẹ̀. Òótọ́ ló sì sọ. Ohun tí ó nà bí ẹgbà bí tí ó nà kábàkàbà ó wà lára rẹ̀. Ai Màkàlíà, ohun táyé fi ń nà ọ́ ní orúkọ Jésù lónìí kó dópin. You will not cry no more, you will not shed tears no more. Kó di ayọ̀ fún ọ ní orúkọ Jésù, kó di ijó fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Hallelujah. Kí hallelujah dada, kí hallelujah dada. Shout that hallelujah. Praise the Lord. Just put in mind that the prayer continue tomorrow, please. Hallelujah. I thought I would come back by 9 again. No. Please. Hallelujah. And I can't say anything can happen at midnight, you know. Let's see. If you see me, okay. Praise the Lord. But if you make sure you are big, if you when Jesus saw the multitude, there's another spirit that go into multitude. Not because of crowd. If I see two people, I don't mind, I will pray. I don't care. No. But there's another thing. I mean, the show the taste of people. So then you come back, I don't care. I don't. Praise the Lord. Hallelujah. Don't let me go into story. I remember many years ago, when we still do this prayer line on the phone. You know, when you do the phone and the number is 5. As of number 5. Oh my God. Number 5. Where in your man lower line. I don't know whether anyone that is still here by then. I don't know. But when your man I know there's another spirit that goes with that.
You want to go more deeper. There's a way you can go deeper in God. You switch yourself. You switch it. You go deeper. So you go deep. You go deep. You go deep. So there's a way you can go deep in God. You switch it. And you go deep down. Hallelujah. But I just yet have 5 people on the line. There's 5 people on the line. I could remember one day the couple they have, and I can see what is happening in their house. Hallelujah. You go deeper. What is happening there in the house? You want to feel more better. You see deeper. Hallelujah. Praise the Lord. So you encourage when you bring more people to the presence of God. When Jesus saw the multitude, why? Because it shows that the heart of people is yearning to receive. When you know that the heart of people is yearning, so you go deeper for them. That's what you don't know. When you know that the heart of people is yearning, you go deeper for them. Because that's a need. So by God's grace, you want to meet the need. By the Spirit of God. You want God to meet their need, not me. I can't meet your need. Come on. You want God to meet their need because the heart of people is yearning. Praise the Lord. So that's why you need to share and share. That's why you need to help your pastors, do many things of the Spirit. Hallelujah. Yeah, the Spirit, go and look at the scripture very well. Look at this. Look at the scripture. Study the scripture and look at the scripture. When Jesus saw the multitude, there's something about it because he saw that their heart is yearning to receive. Hallelujah. The Lord Jehovah God will help us. So see you tomorrow by God's grace. Not 9 o'clock. The Lord will help us in Jesus' name. Hallelujah. Praise the Lord. The prayer continues by 6 in the morning and 6. Let's see tomorrow. Maybe this week I'll open the line. I think I need to do it quickly before it comes to, so you don't have to rush when you come nearby the prayers. So I'll just open the line, pray. When I open lines, I just want us to talk. When I say talk, talk. Just talk. I will pray, but talk. Sometimes you just need. Sometimes you can pick things. Sometimes I talk. I ask questions. I mean, okay, put a line. Hallelujah. So sometimes I just like to talk so I can pick certain things. Not in what you are saying sometimes, no, but just to know. So like a dot. Sometimes life have a dot. Hallelujah. The Lord Jehovah God will give us that liberty in Jesus' name. And also okay. If you are believing God for God, even though you are believing God for a visa, put your right hand up. If you are trusting God for your papers, my Father, give to them now. In that they will receive your own. Say that in a batie. Bawe gbelue. Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn rẹ̀ àtàwọn tó wà ńbẹ̀. Ìwọ tó sì ní bẹ̀rẹ̀ sí fi ṣe rere. Oh, thank you, my Father. Oh, thank you, the Spirit. Ìwọ tó ti níwèé ìgbélu yẹn máa fi ṣe rere. Ìwọ tó wà ó yá gbà. Receive your papers. No more delay. No more ẹnìkan. Èédú mò ń wò yìí. Èédú. Ṣàkó. Ṣé ṣàkó ni? Èédú rè lórúkọ Jésù. Olúwa kó mú kó wájú ẹ̀. Olúwa kó mú ìwé ìgbélu ẹ̀ kó bọ́ sí. Ìwé ìgbélu ẹ̀ kó bọ́ sí. Ìwé ìgbélu gbogbo agbára tó ń gbéná lé lórúkọ Jésù kó mú kó. Gbogbo agbára tí ń gbéná lé lórúkọ Jésù tí ò fẹ́ kí ìrọ̀rùn jáde lórí ẹ̀. Let that power be destroyed now. In the name of Jesus. Receive it and let the name of Jehovah God be glorified. Ẹ gbàwé ìgbélu yín o.
ìwọ tó yẹ pé o mọ bó ṣe máa ṣe, you don't know what to do anymore, o mọ bó ṣe máa apply, you don't know where to go. I pray the helpers of destiny, olùrànlọ́wọ́ tó máa ràn ẹ́ lọ́wọ́, mo ti rẹ́ nìkan arákùnrin máa ràn ẹ́ lọ́wọ́, má wọrí, máa fún ẹ, ẹnìkan ló sọ fún, máa bẹ ṣe, má wọrí, I will help you, ó sì bá ṣe. Yíyà kárí power cider lórúkọ ẹni tí Ọlọ́run yóò gbé fún ọ ní kàlíyàmbá ń ṣàtáyà, èyí tí ó mú èyí tó ò ní fi ọ́ sínú jàdígbò lórúkọ Jésù, kọ́lọ́run kó rán sí ọ. Receive it. Ìwọ tó ti níwèé ìgbélú, okú ní pépà nulẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ní pépà, ó ní gbogbo ẹ̀ nílé, kò sí nǹkan tó fi ṣe, gbèrègbèrè ni. Ní orúkọ Jésù, ìwé yẹn kó mú ìyanu wá fún ọ. O ò ní wà lórílẹ̀‐èdè yẹn lásán. Gbogbo agbára tó fẹ́ useless that country for you, lórúkọ Jésù, ó yá, lórúkọ agbára náà kó bàjẹ́. O ò ní wà lórílẹ̀‐èdè yẹn ṣá. Ìrìn àjò á gbé ọ. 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 You will prosper in your journey. O ò ní fi lórílẹ̀‐èdè wa jìyà. Ìrìn àjò á gbé ọ. Lórúkọ Jésù yóò gbé ọ. Ìrìn àjò á gbé ọ. Lórúkọ Jésù, ìrìn àjò á gbé ọ. Mo pàṣẹ ní ìrìn àjò kó gbé ọ. Lórúkọ Jésù kó gbé ọ. Wàá ṣeré ní ìrìn àjò. Lórúkọ Jésù wàá ṣeré ń bẹ̀. O ò ní jìyà ń bẹ̀. The Lord will prosper you. Ìrìn àjò ó gbé Abrahamu. Ìrìn àjò ó gbé. Ìrìn àjò ó rìnrìn àjò ó kó lé bàbá rẹ̀, ìrìn àjò lórin. Lórúkọ Jésù kó gbé ọ. Kó gbé ọ. Kó sọ ọ́ di ńlá bẹ̀. Kó sọ ọ́ di ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Amen. God bless you. Thank you for coming. And make sure you invite your friends and share. So the prayer continue by God's grace tomorrow. And anything can be tomorrow. So just put in mind. 12 o'clock can be tomorrow. But 6 a.m. our prayer begins in the morning. And you will go with help us in Jesus' name. So God bless you. See you by 6. And I cover that water in the blood of Jesus Christ. Let the envelope be upon it. Let it bring blessing. Let it bring healing. And those that I want to fẹ́ bímọ, ẹ̀rọ ọmọ bí, wọ́n tó fẹ́ gbàdúrà fún ọmọ kọ́lọ́run kó fún ẹ. Ohunkóhun tẹ́ bá wá, kọ́lọ́run kó dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. God bless you. Thank you for coming. Bye-bye.